ẹbí la ẹ yàgò ẹ kó ń bẹ. ẹ wá yàgò ẹbí la o ẹ kú lọ́nà fọmọ ọlọ́jọ́ yóò ẹ tó ráyè ènìyàn bá ń dá. àṣèyí sàmọ́dún. ẹni ìtàn júùdì máa gbọ́ ẹ̀zẹ́ olúwa tì mí lẹ́yìn máa kí èyí sọ̀rọ̀ ọmọdé níbẹ̀ ní kọrin. wọn nílé onímọ̀ sí kọ́ńpáàndì ọ̀gá mi nánà máa gbọ́rọ̀ ẹni ọmọ wọn nípínlẹ̀ Kogi àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ̀ sí lágbára ọba tó dá gbogbo wa. àló ti sọ ọdún èyí ó ṣe tẹ̀mí owó tọmọ ẹni bá wá ní òkú kójú ààrẹ fọwọ́ ara rẹ síra rẹ. ẹni ìtàn máa kíre ó relédè ọ́ ò kíbi ó máa yà lójú ọ̀nà rẹ lọ́jọ́ gbogbo. lágbo Olódùmarè ò ní kánjú kú ikú tó yáwó ò ní gbọ́ dànù lọ́wọ́ àwọn òbí rẹ̀ dákẹ́ máa ń sàmì ọdún o àsàmọ́dún sẹ̀mí lágbára Olódùmarè ọba tó dá gbogbo wa. àmì o ọmọọba mi Sunday. ọdọọdún ni láṣọ lógúnlógún ọdọọdún ni kan so lọ́gbọ̀nlọ́gbọ̀n nílé ayé júùdì máa kí ẹ lọ́rọ̀ ọmọdé ní àgbọ́yé. èmi kúkú mọ̀ pé o ọdọọdún ni sápórúwé ọdọọdún lè wà wà kó o pẹ́ láyé kó o ní bá ti ṣe káyé rẹ̀ dára kó sùn wọn kó lù ú gbogbo. àló ti sọdún èyí o ẹni ìtàn máa gbọ́ olóòtú sọdún èyí o ó ṣe tẹ̀lé ìdòwò tọmọ. àmì o yá pakoyo. ó wà ní ṣé máa bọ̀ nílé bàbá tí wọ́n ti gbé bí ọlọ́mọ ní. ẹja rẹ bẹ o. ẹni ìtàn o ẹ̀zẹ́. ọmọ ọlọ́jọ́ òbí jẹ́ Kogi ò fẹ́ràn ọkà bí iyán lákẹ́mọ̀ kí èso ọ̀rọ̀ ọmọdé tí ń bẹ ní kọrin. a ní bí yẹn bá ṣe kólòbó tó ṣe kólóbó ẹ bá ń fún ẹ bá ń fún ẹ bá ń fún ẹ bá ń fún abẹ́ mọ̀ pé mo ní ẹ bá ń fún Kogi jẹ náà. ọmọ àsìkò bára bẹ́rù wò kí wọ́n ń kìyì nílé bàbá ẹ̀yìn. orírun wọn gan lẹ̀ ń gbà lọ́hùn. ọmọ àzárùgárù dé ọmọ akẹta mọ́yà nínú pálọ̀ bàbá rẹ̀ ni abó mọ̀ pé o ebi wọn ni wọ́n kì í ní ọmọ àríwàsáwọ̀ gbó ìwọ lọmọ ọlọ́pọ̀tọ̀ adìyẹn ọmọ onígi obì agùntẹ̀ yìyẹn ìwọ lọmọ ọlọ́pọ̀tọ̀ adìyẹn. ọmọ onígi obì agùntẹ̀ ọmọ aláwùsá fẹ̀rẹ̀ mọ́lẹ̀. ọmọ ìkòrò nílé lọmọ ìkòrò lákàtà. ọmọ onígi obì lálẹ́dẹ dákẹ́ máa kíyè sọ̀rọ̀ ọmọdé tí ń bẹ̀ẹ́nú kọrin. àbó mọ̀ pé o olúfẹ́ abùrẹ́ nìyí ẹ̀yin lolúfẹ́ àbúrẹ́ ọmọ arábá owó rẹ mọ́ ẹ̀yin lọmọ odò tó sàn wéréke wéréke ó sàn dọ́yìn kùlẹ̀ àsílẹ̀ ó dà bàtà ẹ̀yin lọmọ odò tó sàn wéréke wéréke tó sàn dẹ́yìn kùlẹ̀ àtìlẹ̀ tó lọ́ọ̀rẹ́ dà bàtà nínú pálọ̀ bàbá ẹ̀yin ni ibẹ̀ òǹdáyé náà sá gbogbo wa ti ṣẹ̀ wá lágbo Olódùmarè ọba tó dá gbogbo wa ẹni ọlá o ti sọdún èyí ó ṣe tẹ̀mí o lágbára ọba tó dá gbogbo wa ajé. mo ló ti sọdún èyí ó ṣe tẹ̀mí ìdòwò tọmọ. ọmọ bàbá mi Sunday ìyá mi jọ ìbùkọ́ òjò ń bẹ lálàáfíà ara a ní kó pẹ́ láyé kó rí bá ti ṣe bẹ́tì rẹ̀ bá wá ń já o a ní òun má ti pèlé mi. tìmí lẹ́yìn orí owó Catalonia Media olóní kí n kí ọ kú ọjọ́ bí o nínú ọ̀nàgbọ̀ ẹnu ó ní kí ọ olóòkú ayẹyẹ okú orí kádùn àṣeyí sàmọ́dún ọdún ayọ̀ ló sì mọ́ ṣe o ẹni bá wá ní ogún olú ààrẹ fọwọ́ ara rẹ síra rẹ o ti jáwé gbégbé foríjó ráyé gbé oríjó tẹ́lẹ̀ yìí pẹ́ o ẹni ọlá máa gbọ́ ẹ̀jẹ̀ ẹ̀ máa kí è sọ̀rọ̀ ọmọdé èyí náà tó ẹ̀jẹ̀ máa ra àdúgbò wa mo ti kí ọlọ́dún èyí ìgbà tó bá dìbò jẹ́ àmọ́dún mo ní akíra wa ti fi ran
àmì kàmúkàmú. àjàlá òdì ni mí ìbárí ńlọ́lá ọmọ epo onímọ̀dẹ èmi lára ẹ̀sà jẹ́ yóò jù tì lálọ́ ọmọ Ògbómọ̀ṣọ́ àjílẹ̀ ẹni ọ̀la máa gbọ́ I wish you long life and prosperity ní ti yẹ a pé happy birthday to you. Happy birthday to you o.